ohun tí wọ́n ń wí ni pé kí ìyá àbíyè wá bí kó wá ràn lọ́wọ́ àbí yóò ṣe wá jẹ́wọ́ nìkan ló mọ̀ dárọ̀ bí. ọ̀nà bá ṣe yọnu ẹnikẹ́ni ò ń gbẹ̀gbẹ̀ wúrẹ́ ẹnikẹ́ni ò ń gbẹ̀gbẹ̀ àgùntàn ẹnikẹ́ni ò ń gbẹ̀gbẹ̀ ìrọ̀ fàyàfà ẹ bá ṣe yọnu ẹ bá ṣe yọnu. kò dìgbà tó o bá jẹ̀ mí kò dìgbà tó o bá rọ̀ mí kó tó ní pé mo pàdé rẹ̀ nù gbogbo yín pátápátá ẹ̀ ní sẹ̀mí mọ́ lórí ilẹ̀ ni àbátálágẹ mọ́ bá já olùsà òkè ń gbà kò ní já fáwọn tó ní ọ́. ọ̀tá àbí ọ̀tá. kò ní já ó yá ilẹ̀ sílẹ̀ sílẹ̀. ẹ̀yìn kúrò tó yẹ ọkùnrin dárí ibi tí lọ́dún fẹ̀ ẹgbẹ́ wọlé. òpópónà tí mo ti rí ọ wọ́n pàbẹ̀dà kò sẹ́nikẹ́ni tí ó gbàbẹ̀ kọjá mọ́ wọ́n gbé ọ̀nà kọjá kò bẹ̀ wá sí èrè. abẹ́rẹ́ yà ẹ̀mí Opiti onílé ọ̀la ni wọ́n sọ wípé kí wọ́n lọ dáná sun wọ́n gbà ọ́ ẹ̀mí rẹ ti tẹ̀sẹ̀ bọ́ ṣòkòtò kan náà báyìí ó ti gbọ́ mi ìjàkadà ó bẹ̀rẹ̀ sọ.